wà yìí. Wọ́n ṣe tẹ́ wọ̀. Wọ́n lẹ́kọ̀ọ́ wọ́n tún fún mi fìlà. Bọ̀dá Báyọ̀, mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan o. Mo sọ pé inú ìlú tá a wà yìí kò dá o. Kò dá o, mo sọ fún yín o. Kí la fẹ́ ṣe báyìí? Bọ̀dá Báyọ̀, mo láti já sí yìí. Ó dẹ̀ pẹ́ máa yọ̀ǹda mi o, máa lọ tèmi o. Máa lọ tèmi o, agbègbè lè ti pọ̀ jù fẹ́ mi o. Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá Báyọ̀, ẹgbẹ́ mi kọ́ máa tẹ̀lé bọ̀dá fẹ́ mi o. Ṣé olóòn ní gbàgbọ́ mọ́ ni? Ṣé o ní gbàgbọ́ mọ́ ni? Mo sì ní àwọn ọmọ mi kọ́kọ́ mo gbàgbọ́ ti wá mi o. Ìgbàgbọ́ wọ́n mi kẹ́ ẹ̀. Èyí ti lọ. Ó kẹ̀kẹ́ bẹ́ẹ̀. Ìrọ̀lẹ́ ọdún bẹ́ẹ̀ ni o. Yeah.